ọlágbára o. ayyuhal makisudu fi kulli hajati shakautu ilayka durran faryam shikayati ala anta ya rajai anta takshifu kurbati. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل صلاة مقصنة على سيد المقصنين صلى الله عليه وسلم وعلى آله حق قدره ومقدار العظيم. آمين. اللهم بارك عليكم كاتي جفوا نبي محمد صلى الله عليه وسلم. àbọ̀ṣẹ́ kórè àṣàláàtì gbogbo àwọn ẹni ọlọ́run mọ́tàbà bùkún rẹ̀ alkiyama wọn. آمين. ọlọ́nàbíwá Muhammad. صلى الله عليه وسلم. mo kí jókòó àwọn àgbàlagbà ọjọ́ tí lọ. Karamakumullah. mo kí bàbá wa gbà bàmí alfa ńlá. Adamallahu hayata. àti gbà àtàgbà yẹn lọ́wọ́ ní ibà kankan jẹ́ ń bẹ̀. آمين يا الله. mo kí sheikh wa àmì ọlọ́run. Adamallahu hayata. ọlọ́run máa ṣàlékún gbígbàdúrà jù báyìí lọ. آمين. mo á darí gbogbo kíkì yìí sí ọ̀dọ̀ bàbá wa àgbà tí wọ́n jẹ́ onídùnnú òní. Adamallahu hayata. ọlọ́run ṣèdùnnú fún yín lánàá ó ṣe lónìí tó bá dọ̀la ọlọ́run ní lòun ò ṣe mọ́ o. آمين. mo kí gbogbo àwọn àlùfáà tí wọ́n ti ń sọ̀rọ̀ àtàwọn tí wọ́n tún sọ lẹ́yìn ìtọ̀dọ̀ tèmi yìí náà. mo kí àwọn afáwa tí wọ́n ń darí ètò. Adamallahu hayata. bàbá wa níkìrun bàbá wa yọlò. Adamallahu hayatahuma. Maulana Sheikh Habib bàbá wa Bánú. Adamallahu hayatahu. mo kí gbogbo wa pé salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Wa alaykumus salam wa rahmatullahi wa barakatuh. ọ̀rọ̀ tèmi ò ní tó ṣẹ́jú márùn-ún. bàbá wa àgbà bàbá wa alágbára omi. Adamallahu hayatahu. mo kí ọba tí ó ṣe yín báyìí. nígbà tó ṣe pé ọba yín náà ní gbogbo ayé ń bá yín kí látàárọ̀. ẹ̀yin fúnra yín náà ẹ̀ sì yẹ ẹ̀ gbò lẹ́ni tí ń kí ọlọ́run ní gbogbo ìgbà ní gbogbo àsìkò. kò sẹ́ni tí ó débi àbí tí ó rí lórí mídíà tí ò ní kí ọlọ́run lára yín. àwọn àsìkò kan ń bẹ tẹ́ ẹ bá gbé irun tẹ́ ẹ gbé yìí tẹ́ ẹ bá gbé kalẹ̀. àwọn èèyàn ò rí wọ́n rí kó tóbi àmọ́ wọn ní kí yín tó báyìí. Allahu akbar. àmọ́ níbi tá a lo sàmánì kan yìí tó ṣe pé àwọn èèyàn ṣe oúnjẹ ní òde kó ṣẹ́kù mọ́. níjọ́ wọn àná bí wọ́n bá ṣe oúnjẹ lóde wọ́n máa lọ da sórí àkìtàn àbí wọ́n ní ẹ dà yókù nù. kò sí òde tí oúnjẹ ti ń ṣẹ́kù nísìnyí níbi ìyàn tí ń mú nílùú káàkiri. Allahu akbar. àsìkò náà lọ́lọ́run tún wá dá àràkún yìí tí máa dá fún yín àfáà ní àdáhàrù. Ad-daru darani dha amni wa dha khatarin wali aisha aishani za safwi wa dha kadar. bàbá ìgbà méjì náà nígbà ẹ ti lo àwọn àsìkò kan sẹ́yìn lam yakum shay'an mazkura. Akramakumullahu. ẹ̀yin nìkan lẹ́ ń pè ọlọ́run lẹ́ ń fà á lẹ́ ń pè é lẹ́ ń sà á lẹ́ ń kì í. nígbà tó yá ọlọ́run tó yí padà bí ti máa ṣe fáwọn ẹni ẹ̀. Allahu akbar. ẹ máa dá a pé ẹ ń pè pẹ̀lú àwọn ìyàwó ẹ ń pè pẹ̀lú àwọn ọmọ. ó tún yí padà ẹ máa dá a pé lẹ́yìn àtàwọn ọmọ mọ́ ẹ tún bẹ̀rẹ̀ sí ní pè pẹ̀lú gbogbo jàmá. Ad-daru darani. ó tún wá yí padà kó ń bẹ́ẹ̀ ó wá fi káńsù sí ẹnu yín. bẹ́ẹ̀ bá ti wá sọ nǹkan kan gbogbo ayé ó wá gbà á pé bàbá Alágbára Omi ló sọ bẹ́ẹ̀. dha amni wa dha khatarin
ẹ ti lu àwọn àgbà kan sẹ́yìn tó ṣe pé bẹ́yìn náà bá rántí alhamdulilayi lẹ́ẹ̀ máa ṣe ọlọ́run wá sọ di ìgbà ìdùnnú ó sọ di ìgbà tí ara dẹ̀ bó ti ṣe fún yín abẹ́ nínú àánú ẹ̀ èyí tí ó ṣe fáwọn ọ̀kẹ́ ọlọ́run yín má ṣàjọjú ti yín lọ. subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. ẹ bá ń gbé títóbi fún ọlọ́njàmá Al-Mustajab Al-Mustajab bàbá lẹ sọ́ọ̀tì ọ̀rọ̀ náà pípọ̀ bàbá ní ṣé àwọn sẹ́yìn lẹ̀ fi nira tán ni torí wọ́n wo àsìkò ni wàláhì wọ́n wo àsìkò ni wọ́n ṣe yàn bẹ́ẹ̀ Al-Mustajab ń wo àsìkò ni. ọmọ náà lé ni wọ́n ọmọ náà lé ni wọ́n ẹ̀yin náà lẹ́ ni wọ́n wàláhì wàláhì ọmọ náà lé ni wọ́n ẹ̀yin lẹ́ ní Mustajabu lóde kó bá yẹn lu àsìkò yín báwọn ayadakumula binasiri Al-Mustajab. anakumula wọ́n ní gbogbo ẹ̀yin alárànṣe wa bàbá wa Al-Mustajab wọ́n tọ́ sí ká fún wa lówó gidi. owó gidi. ó mà dá kéèyàn yá yìí bàbá yẹn má lọ ẹ yá yìí. bàbá ní kẹ́ ẹ mọ wọ́n ní ẹ mọ lọ. ẹni obìnrin pàdé lọ́nà ó ní bẹ́ẹ̀ yìí ò jẹ́ kínní ẹni a sì jẹ́ kínní kan ẹni. kọ̀ọ̀kan bú ẹkún gbà tó pàdé wọn ni. àfa jẹ́jẹ́ bàbá ni ẹ mọ̀ sáfà wọn. wàláì mi ṣe ọlọ́run ní ṣe mí ní ọmọ tí ò ní gba àlùbáríkà lọ́dọ̀ àwọn òbí. Amina. wàláì làdìm bàbá gbogbo àwọn àlùfáà tí wọ́n ti ń sọ̀rọ̀ látàárọ̀ àwa náà là ń sọ Akramakumullah. kódà ẹni tí máìkì yóò tún kan lẹ́yìn tèmi náà lópin ìgbà tó ṣe pé kálímọ́tò ṣáádà wa ẹyọ kan náà ni